ìyá kéré ohun mi. Kékeré tó bá tún tẹnu ọ̀nà báyìí. Tó fẹsẹ̀ wọlé wọ́n tẹ̀wọ̀ fún ọ. Ọgbọ́dọ̀ délé dáadáa. Bíbẹ̀ kọ́ ọ̀pọ̀ ìbínú. Ìyá mi. Kò sí ohun tó ń mú ìyá rẹ̀. Ìyá mi gbà mí o. Kọjá lọ sájú ní ọ̀run kọ́ lọ jagun òbí kan tiẹ̀. Ọmọ Àbẹ̀kẹ́ o, ò gbọ́dọ̀ bá wọn jẹ tayé mọ́ o, tọ̀run ni kò máa jẹ. Ìyá mi. Bí wọ́n ṣe ń wò yín gẹ̀jẹ̀ ń bẹ lẹ́nu yá ẹ̀wà láyọ̀ tó jẹ̀ ìyá rẹ̀. Olóyè kí ló dé nànú wájú? Tẹ́ ẹ bẹ tínú bá bí mi báyìí sọ kalẹ̀. Ẹ̀rọ dídí ọmọ. Àyà rẹ̀ sì kò yín. Ẹ̀yin Òṣùgbó ẹ pẹ́ bí kò tó. Kẹ́ ẹ ṣèpàdé àgbààgbà. Ẹ má bínú. Ifá ló sọ̀rọ̀ o. Ifá ò sì kù. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ni. Kábíyèsí Olódùmarè. Ọba Àjọkẹ́ ayé Àṣàkẹ́ ọ̀run. Shimiskila! Shinu miskila! Díẹ̀. Tí o bá gbọ́ràn, a fẹ́ lọ fọ́ ní.